gómìnà Seyi Makide wọ́n fi alága ọ̀jà tuntun jẹ ẹnìjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní Ọ̀yọ́ gba adé aládìkún ló wà àwọn aládìkún. èmi ti gbọ́ nípa àgọ́ ọ̀jà torí mi àti bàbá alága ọ̀jà a sọ̀rọ̀ lásìkò kan lọ́dún tó lọ bí tí bàbá yìí ti jẹ́ kó yé mi pé kódà wọ́n ti promote àwọn sí second class ọba káwọn wúyè Aláàfin ọ̀jẹ̀ káwọn wúyè Ọ̀yọ́ ń pilẹ̀ ogun àdájà náà sí ni torí pé tí wọ́n rò pa wọn bá ẹ̀yà tó kú jà yìí yóò dogun abẹ́lé wọn láìpẹ́ yìí ẹ̀tún kọ́ ọ̀lẹ̀ kẹ́kọ̀ọ́ mi sí. Ọ̀yọ́ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ní táǹpẹ̀ ní sùnmọ̀mí terrorism ẹja kú ṣẹ́gi ní Ọ̀yọ́ tuntun ẹja sọ àgọ́ ìdọ̀yọ́ inú fi ń jẹ́ àgọ́ ọ̀dà dọ̀yọ́ àgọ́ dọ̀yọ́. wọ́n ní lébè Seyi Makinde ọ̀pọ̀ mọ́rí lébè Olúbàdàn ọ̀pọ̀ mọ́rí wọ́n ní kó ẹ̀yìn ipò ẹrú ló sì yẹ kí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ wà tí ìlú kan ti gbógun ti gbogbo ìlú tó kù wọ́n ṣe bẹ́ẹ̀ lánàá wọ́n mú jẹ tòní ló bu wọn lọ́wọ́ wọ́n gbà lọ́wọ́ olóròlú wọ́n tún gbà lọ́wọ́ alága ọ̀jà what an history báyé bá ti ń yí ṣe là báyé yí lọ́nà ìkànsọ́ ló lòun ní báyé yí wọ́n sọra wọn dọ̀tá gbogbo ayé. Makide yóò dádé fún alága ọ̀jà tó túmọ̀ sí wípé ọba yóò di méjì nílùú Ọ̀yọ́ ẹ ò bá gbàgbé nínú ìtàn tí Awíkókó ti sọ sẹ́yìn òun náà lọ sọ wípé Ọ̀yọ́ tá a wà lẹ́nìí àwọn alágbọ̀ lónìí débi pé ọgbọ́n abẹ́nú ni Ọ̀yọ́ lò ìwà Ọ̀yọ́ lọ̀yọ́ sì lò láti gba adé lọ́wọ́ àwọn alágbọ̀ nínú ọ̀rọ̀ tí wọ́n sọ àti ìtàn àrọ́bá òun náà láti gbọ́ wípé adé aládìkún tá à ń sọ yìí adé sẹ́sẹ̀ fún wípé àwọn alágbọ̀ lónìí o wípé àgọ́ lónìí adé tí Aláàfin délé nìí nínú èyí tí wọ́n ti sọ wípé àfi dandan kí àwọn alágbọ̀ kán padà gba adé wọn o àgọ́ ọ̀já tó wà ní ìlú Ọ̀yọ́ òun náà ni Seyi Makinde pinnu láti dé adé fún nínú oṣù kejì yìí èyí tó túmọ̀ sí pé nílùú Ọ̀yọ́ báyìí o aládé méjì ni ó wà ń bẹ̀ ìyẹn alágbọ̀ àti Aláàfin Ọ̀yọ́ nínú ẹ̀wọ̀n náà ni àwọn ọmọ Ọ̀yọ́ ti wá kọ ìwé tó yẹ ayélujára wípé ìwà burúkú gbáà ni wípé àwọn alágbọ̀ kọ́ ló nílùú o ṣùgbọ́n sáà Awíkókó ti sọ́nù ọ̀rọ̀ rẹ̀ ó ní láti ayé ọba Adéyẹmí òun náà ni wọ́n ti lù lọ́ǹtẹ̀ wípé kán dádé fún wọn o ṣùgbọ́n Adéyẹmí Aláàfin Ọ̀yọ́ ìyẹn Adéyẹmí kẹta sọ pé láwọn ní dádé ṣùgbọ́n ní báyìí o Seyi Makinde ti sọ pé àsìkò tó fún wọn láti dádé olówó àfà tínú ń bí àwọn ọmọ Ọ̀yọ́ tí wọ́n ń fapá jánu tí wọ́n ti ń fẹsẹ̀ halẹ̀ wọ́n wá ní àjòjì òun náà ni Ọ̀yọ́ Aláàfin lágbọ̀ọ́ tó túmọ̀ sí pé ilẹ̀ tí àwọn Aláàfin wà lénìí àgọ́ ló níbẹ̀ wípé àwọn Aláàfin gangan òun náà ni àjèjì nílé àgọ́ Awíkókó wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo ibi tí wọ́n ń pè ní Ọ̀yọ́ lénìí ilé àgọ́ ni ẹ wo ọ̀rọ̀ pọ̀ nù òwe kọ́bọ̀ nínú èyí tí Awíkókó ti sọ bí ọ̀rọ̀ ọ̀hún ṣe jẹ́ àti àpilẹ̀kọ tí àwọn ọmọ Ọ̀yọ́ kọ sí ojú ayélujára àti ìgbésẹ̀ tí Seyi Makinde fẹ́ gbé ẹ wo ọ̀rọ̀ lọ́rọ̀ kì í fi bẹ́ẹ̀ dùn lẹ́nu tèmi o ẹ wo wọ́n fi gbogbo fọ́nrán ọ̀hún hàn wá tá a wò ó tá a sì gbádùn ìdọ́ba ni bọ́ wá jágbá àkọ́kọ́ lẹ́yìn wò wá àbí ẹ ti jẹ́ olólùfẹ́ wa tẹ́lẹ̀ rí ṣùgbọ́n ẹ ò tí ì tẹ subscribe button síbẹ̀ à ń bẹ̀ yín ni o ẹ bá wa tẹ̀ sójú ẹ̀ ẹ bá wa dọ̀rẹ́ káwa náà ó sì bá yín dọ̀rẹ́ torí bí kinní ọ̀hún bá ṣe ń jábọ́ bí àpò òyèrè àwa ò ní jẹ́ kí yín ó di sí o ẹ wá mú ìgbàgbé láti ti aago pélébé kan tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ èyí tí ó máa ràn yín létí nígbàkúgbà tá a bá ti wà lórí ètò ẹ já. now bóyá ń gbọ́ fẹ̀rẹ̀fẹ̀rẹ̀ pé gómìnà Seyi Makinde wọ́n ó fi alága ọ̀jà tuntun jẹ látàyé Aláàfin àná níjọba ti fún wọn láṣẹ pé kán lọ dádé Aláàfin àná ò jẹ́ kí wọ́n dé bẹ́ẹ̀ sì rí àwọn wọn nílẹ̀ wọn onílù ló nílù onílẹ̀ ló nílẹ̀ kò sẹ́ni tí bá níjà sógun ìyá ẹ̀ ni àwọn àjèjì tí wọ́n gbà lálejò wọ́n wá dá wọn lọ́wọ́ kọ́ àwọn tí wọ́n pè wá jẹun wọ́n tún dì wọ́n lọ́wọ́ mú wọn ò jẹ́ kí wọ́n bùkìlì wọn ò jẹ́ kí wọ́n fi rún bẹ̀ so ẹ ṣàìní mọ̀ wípé Ọ̀yọ́ ò ní fi gbogbo ara mọ́ ṣùgbọ́n wọn ò lágbára lórí ẹ̀ lélẹ̀ tó túmọ̀ sí pé wọ́n fapá jánu kan rí mọ́nú fẹsẹ̀ janlẹ̀ lábẹ́ ilé wọn ni o kò gbọ́dọ̀ jáde ta torí bínú bá ń bí wúrẹ́ ó lè mọ́ fẹsẹ̀ halẹ̀ lásán kò sí ní tí ó folówó ẹ̀ ṣe. now ńgbà táwọn èèyàn wá ń sọ wípé especially àwọn ọmọ Ọ̀yọ́ wípé segment kan lọ́yọ́ láti ìsìsàlẹ̀ Ọ̀yọ́ bí ẹ bá ti kọjá lẹ́gbẹ̀ẹ́ àfin ní fẹ́ máa lọ sísàlẹ̀ Ọ̀yọ́ lọ́dọ̀ àwọn aṣípa ẹ kàn yànà kan tó ń pè ní yànà agún pópó kẹ́ tó máa lọ ìsàlẹ̀ Ọ̀yọ́ wọ́n nígbàgbọ́ pé ìsàlẹ̀ Ọ̀yọ́ nìkan irọ́ o gbogbo ibi tí wọ́n pè lọ́yọ́ lónìí àwọn ọ̀já lónìí. báwo ni Ọ̀yọ́ ṣe fẹ̀ iṣẹ́ Àtìbá ni Àtìbá rán ni lọ sí Ìgbòho wọn pa àwọn Ọ̀yọ́ kan bẹ́ẹ̀ ń gbòho tí wọn padà wá sí Ọ̀yọ́ Kàtúngà àwọn kan náà sì sápò lọ́yọ̀ Kàtúngà tó jẹ́ pé Ìgbòho wọn darí kọ nígbà ó jẹ́ pé bẹ́ẹ̀ wọ́n rò pa àwọn lẹ́bí sí gbogbo ibi tí Àtìbá mọ̀ pé àwọn ọmọ Ọ̀yọ́ wà àti àwọn tí kì í ṣọ̀yọ́ gan ló gbìyànjú láti lọ approach wọn àti tẹ̀lómi ìlú ẹ̀ máa bọ̀ ó lọ bá àwọn Ọ̀yọ́ Mèsì àwọn kan wá láàrin wọn àwọn kan ò tẹ̀lé Ọ̀yọ́ àgọ́ ọ̀dá yìí ni wọ́n ti ṣẹ̀ṣẹ̀ kó àwọn Ọ̀yọ́ Mèsì míì jọ so látìgbà náà
làwọn ìdílé Ọ̀já ni wọn ò ti yàtọ̀ sí ìjòyè kan péré láàrin Ọ̀yọ́ kò dùn mọ́ wọn nú pàápàá jùlọ ńgbà tí bàbá Alhaji Àmùdá Ọlọ́run Òṣèbí tó jẹ́ Aṣípa Ọ̀yọ́. Mo sọ pé ńgbà tí wọ́n pa Aṣípa Ọ̀yọ́ Alhaji Àmùdá Ọlọ́run Òṣèbí mo wà lọ́yọ̀ọ́. Ṣé gbàgbé mo sọ tàn débi pé ìjọ tí wọ́n pa èmi àtọ̀gá mi tó ń jẹ́ ọmọ ilé Aláàfin, ọ̀gá mi tí wọ́n ń pè ní Sódà bẹ́ẹ̀ ńlájọ́ ń bọ̀ láti Ìbàdàn. Ọ̀gá mi ń wa mọ́tò C20 èmi ń ṣe kọ̀ǹdọ́. Kó tó di pa àdọ́jà owó dé làwọn èèyàn dá wa dúró. Sódà bẹ́ẹ̀ ẹ má lọ sí Akẹ̀sán o. Kí ló ṣẹlẹ̀? wọ́n ní Àmùdá Ọlọ́run Òṣèbí kú. Àwọn ọmọ ìsàlẹ̀ Ọ̀yọ́ dẹ̀ ń fa wàhálà pé wọ́n pa bàbá àwọn ni torí níta gbọ́ ni pé wọ́n dá ásíìdì sí la. Ilà tí sì ń bẹ lẹ́ẹ̀kẹ́ Aláàfin ló wà lẹ́ẹ̀kẹ́ ọ̀gá mi Sódà bẹ́ẹ̀. Láàrin ìfínkùlà láàrin ìgboro gbogbo òlú dá paru-paru lọ́jọ́ náà lọ́hùn. Ìtàn yẹn ni mo sọ ní bàbá wa Alágọ̀ Ọ̀já tí wọ́n fẹ́ gbé ọ̀pá àṣẹ lé lórí iná fi wá pè mí pé níbi tí wọn ò mọ̀ dé àwọn tó ṣàlàyé fún mi nípa Àmùdá Ọlọ́run Òṣèbí. Ǹjẹ́ mo mọ̀ pé àwọn pẹ̀lú Àmùdá Ọlọ́run Òṣèbí ni wọ́n jọ tàn dé ẹ̀gbẹ́ odò yẹn nígbà náà lọ́hùn. Àwọn mẹ́ta làwọn lọ. Àwọn tí wọ́n pa Àmùdá Ọlọ́run Òṣèbí fi àwòrán hàn àwọn ẹni tó rán àwọn wáre o tó bá ní tó fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ tẹ́ bá jọ dọ́rọ̀ ẹ̀ mọ́ béèrè lọ́wọ́ ara yín. Wìdí òpù pa àwọn mẹ́tẹ̀ẹ̀ta táwọn wá àwọn ò ní lọ láyọ̀ àtàláfíà. Ìkànnù àwọn ó fẹ́ mọ́ sá lọ wọ́n kó àdábò ńbẹ làwọn ti kọ́kọ́ da nǹkan sí wọ́n ti kọ́kọ́ yìnbọn fún Àmùdá kọ̀ràn wọ́n sáládà kọ̀ràn ó dàbí pé wọ́n wá fún lọ́rùn pa kan tó wá dá sídìí sí. Gbogbo ibi tí wọ́n ti ń mú Àmùdá yìí ni làwọn ti bẹ́ sódò ń táwọn fi wẹ̀dò sájá sódì kejì. Eléyìí tí wọ́n sáládà rabọ̀rabọ̀ ó padà délé. Ọpẹ́ ṣe ọdún yẹn kó tó di pọ́ padà jáde láyé pé gbogbo ẹ̀ ló sojú àwọn o. Àwọn gangan làwọn gbẹ́jọ́ dìde. Ẹjọ́ ọ̀hún dé Ìbàdàn. Irú mọ́tò tí wọ́n gbé wá because wọ́n sọ pé wọ́n fẹ́ sin odò ẹja. Wọ́n dẹ̀ fẹ́ sin nǹkan ọ̀sìn àwọn dẹ̀ ń wálẹ̀ tó pọ̀. Ilẹ̀ táwọn wá ń wá odò gbọ́dọ̀ wà ń bẹ̀. Ń lọ jẹ́ kí wọ́n mú wọn lọ síbi odò yẹn tá a bá ń lọ sódò ọba tá a bá ń lọ sógun mọ̀sán lodò ọ̀hún wà. Pé kódà lọ́jọ́ náà gan-an àwọn tó lọ bí ìkómọ àbúrò bàbá Àmùdá Ọlọ́run Òṣèbí. Láti bẹ̀ láwọn yẹn náà àwọn tí wọ́n pa bàbá yìí wọ́n jókòó táwọn bí ìkómọ níbi ìsọmọlórúkọ táwọn gan tó ń tọrọ wọ́n tó ń fowó tọrọ lọ́dọ̀ àwọn àfáà. Lámọ̀ pé ikú tí ọ̀pọ̀ ọmọ jẹ ìnira bàbá lẹ́gbẹ̀ẹ́ ọmọ ńgbà wọn kò bí ìkómọ náà jọ gbàbẹ̀ lọ. Ìmọ́tò táwọn tán gbé wá gangan àwọn dàmọ̀. Ńgbà táwọn dé Ìbàdàn wọ́n kó mọ́tò rú bẹ́ẹ̀ ó tó gún wọ́n kó kalẹ̀ káwọn náwó sílé tó wá ń jọ́ náà gangan láwọn náwó sí. Lẹ́yìn ẹ̀ ni wọ́n arrest àwọn èèyàn kan but unfortunately later wọn ni wọ́n padà fi wọ́n lẹ̀ oríṣiríṣi nǹkan kan ńlọ lórí ẹ̀. So káwọn ọmọ Ọ̀yọ́ tó bá fẹ́ sọ̀rọ̀ nípa Àgọ́ Ọ̀já kí wọ́n má sọ wípé segment kan ni wọ́n rárá o. Ọ̀yọ́ lọ́fẹ̀ẹ́ lẹ̀ ju ibi tí wọ́n fún wọn lọ. Ilé Èkúsì lọ́lọ́bẹ ẹ lèrò lónìlú ni ìdílé Ọ̀já fi restrict sísàlẹ̀ Ọ̀yọ́. So now wọ́n wà àgbàdé adé ọ̀pẹ lórí òkábíyèsí bàtọ́ pẹ́ lẹ́sẹ̀ ẹ̀sùn ọba ọ̀jẹ̀ kòwòrò pẹ́ olùkẹ́rẹ́ yóò jẹ́ dọ̀kẹ́rin bẹ́ẹ̀ bá lùgbọ́ ọdún lórí àpèrè àwọn babaláyín ìní ni ibi tá a fẹ́ kóbì òwò sí kóbì òwò wù sí tá a fẹ́ gbé obì sí lálẹ́ òun bẹ́ẹ̀ bá a ṣe fẹ́ orí bẹ́ẹ̀ náà ló ṣe rí. Ọ̀rọ̀ nípa n tí ń ṣẹlẹ̀ ńlẹ̀ Káàárọ̀ Oòjíire tí ìlú kan ti gbógun ti gbogbo ìlú tó kù wọ́n ṣe bẹ́ẹ̀ lánàá wọ́n mú jẹ tòní ló bu wọn lọ́wọ́ ńgbà tójú ń bẹ lórúnkún tí ló ti dàgbàsókè tí ọ̀làjú ò tí ì dé wọ́n máa ń èèyàn sìn lẹ́rú wọ́n jẹ gàba lórí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n kógun ja àwọn èèyàn wọ́n tà wọ́n lọ́mọ tà wọ́n láya tà wọ́n lọ́kọ wọ́n pa àwọn tí wọ́n pa àwọn tí wọ́n fi bá lò pọ̀ àwọn tí wọ́n sọ pé àwọn gbẹ́sẹ̀ lé oúnjẹ olóúnjẹ jíjẹ ṣùgbọ́n lásìkò yìí ńlá wa sọ pé ọmọ ajá ti kú níye tó wà ejò ti wọ́pọ̀ òǹbẹ tàná àti pé báyìí mo ṣe tí mo fi mẹ́rùn ìsìn jẹ ẹ̀rùn á máa yanjú ra wọn lọ o wọn ò wá fẹ́ gbà yípadà tó dé àwọn ilé ìbò sì ní the most constant thing is change gbogbo nǹkan láyé ló ń yí padà ẹgbẹ́ tá a fi sùn lónìí bàbá tó fi sùn lọ́la ibì kan náà kọ́ la fi sùn sí
lélẹ̀ tó túmọ̀ sí pé báyé bá ti ń yí ṣe là á báyé yí. Ọ̀yọ́ nìkan sọ ló lòun ò ní báyé yí. Wọ́n sọra wọn dọ̀tá gbogbo ayé. Wọ́n ní lébè Ṣèyí Mákindé ọ̀pọ̀n mọ́ rí, lébè Olúbàdàn ọ̀pọ̀n mọ́ rí. Wọ́n ní pọ̀ ẹ̀yìn ipò ẹrú ló sì yẹ kí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ wà abẹ́ àwọn lọ́wà kọ́ máa sin àwọn kọ́ máa bá búrúbúrú. Làwa pé ayé ti dayé òyìnbó, ó ti dayé ọ̀làjú, ó ti dayé ètò, ó ti dayé òfin. Pé àparò kọ́ ọ̀gá jù kan lọ mọ́ ńgbà tó jẹ́ pé gómìnà ní fọ̀pá àṣẹ lé ọba ìlú lọ́wọ́. A jẹ́ pé gómìnà láláṣẹ èkejì òrìṣà báyìí o, tàbí ká sọ pé gómìnà gangan láláṣẹ lórí òrìṣà. Kápá àwọn ọba wa lórìṣà, gómìnà láláṣẹ lórí wọn. Tọ́rẹ́ ẹni tó sóògùn arẹmọ fún ni lè gbọ́mọ pa, ẹni tó fini joyè ó lè bọ́ ni lóyè. Gómìnà tó fún ni lọ́pàá àṣẹ lè gbọ̀pá àṣẹ padà, gómìnà tó fún ni sàtífíkẹ́tì ó lè gba sàtífíkẹ́tì padà. Nítorí àtọ́kọ àtìyàwó bẹ́ẹ̀ bá lọ kóòtù nísìnyí tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ sọra yín pọ̀ ń fún yín sàbùké. Bẹ́ẹ̀ bá fẹ́ sọra yín ká náà ilé ẹjọ́ náà lẹ́tùn padà lọ. Ńlá fi pé ohun ọbọ̀ mi ò tó máa fi gọ̀gọ̀ fà á. Ìjákújà ní ìjà lé ni lọ́rùn, ìjákújà ní ìjà lé ni lórí. Ọ̀yọ́ ń pilẹ̀ ogun àdájà náà sí ni. Torí pé ní tí wọ́n rò pé àwọn bá ẹ̀yà tó kú jà yìí yóò dogun abẹ́lé wọn láìpẹ́ yìí. Ẹ tún kọ́ lẹ̀ kẹ́kọ̀ọ́ orúkọ mi sí. Kẹ́nẹ̀dé gbogbo àwọn tí ń bẹ lọ́yọ̀kọ́ nínú wọn dùn sí ti ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n wọn ò lẹ́nu, wọn ò wá ní pé yarí. Wípé ẹ̀sìn yìí gbogbo wa lẹ̀ ń kó rá lára. Torí bí wọ́n bá da ọkọ̀ bí wọ́n bá sọ̀rọ̀ wọn á lọ yọ̀. Ẹ̀yin nìkan kọ́ lẹ̀ ń jọ́yọ̀, àwa náà ń jọ́yọ̀. So now èmi ti gbọ́ nípa àgọ́ ọ̀já torí mi àti bàbá alágọ́ ọ̀já a sọ̀rọ̀ lásìkò kan lọ́dún tó lọ. Ibi tí bàbá yìí ti jẹ́ kó yé mi pé kódà wọ́n ti promote àwọn sí second class ọba. Káwọn ó wúyè Aláàfin ọ̀jẹ́ káwọn ó wúyè. Àwọn ń bẹ gómìnà Ṣèyí Mákindé kí wọ́n jẹ́ káwọn ó dé adé àwọn lẹ́rọ̀wọ́rọ́wọ́ káwọn ó sì gbélé ayé àwọn lẹ́rọ̀wọ́rọ́wọ́. Àbáwọn pòun rere sí gómìnà Ṣèyí Mákindé ní lọ́dún náà lọ́hùn, ìyẹn lọ́dún 2025. Ńbẹ̀ náà ni bàbá àgọ́ ọ̀já ti sọ̀tà àgọ́ ọ̀já bó ti jẹ́ pé mi mọ́ kọ́kọ́ sọ̀tà àgọ́ ọ̀já kí kábíyèsí alágọ̀ ọ̀já ó tó pè mí pé ọmọkùnrin yóò dà fún ọ ìtàn wa gangan lọ sọ̀hún èmi gangan ọmọ ọ̀já ni mí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àtẹ̀jáde ẹ̀já kọ́kọ́ kàtẹ̀jáde tó jáde nínú ìwé ìròyìn kan tí a dákọ̀ ìwé ìròyìn ni City People. Ó ní history claimed as Ọ̀yọ́ set to crown the Ọlọ́jà of àgọ́ ọ̀já. Oyo State prepares for a coronation steeped in heritage, tradition, and the enduring roots of the ancient town. Enduring roots of ancient town. The Oyo State government is set to formally install and crown the Oloja of Agoja, Oba Abdulganiyu Ajiboye Busari Arogundade II, Ọmọ Aládékún Aládé Ìṣẹ̀ṣẹ̀-Ẹ̀fún. In a ceremony that promises to be both historic and culturally profound, the coronation is scheduled for 13th February at Olifet High School, Oyo, with dignitaries, traditional rulers, and cultural enthusiasts expected to grace the occasion. Agoja occupies a revered place in the historical narrative of Oyo, widely acknowledged as the original landowner of the area now known as Oyo Atiba. Agoja played a pivotal role during a defining moment in Yoruba history, following the collapse of the old Oyo Empire in the aftermath of the Fulani Wars. Displaced Oyo people were left without a permanent homeland in an extraordinary act of generosity and kinship. Agoja offered its land as a place of refuge, land that would later evolve into modern-day Oyo town. In the same spirit of goodwill, the Ade Ìṣẹ̀ṣẹ̀-Ẹ̀fún of Aladekun was traditionally loaned to Aláàfin Àtìbà. Wọ́n lóònù wọn ni, wọ́n yá wọn ni ṣùgbọ́n wọn ò dá padà. Who was a son-in-law to Ọ̀já, torípò fọmọ lọ́wọ́ Ọ̀já, who established the present-day Àgọ́dọ̀yọ́ that is currently headed by the Aláàfin. However, Ade Ìṣẹ̀ṣẹ̀-Ẹ̀fún, which was loaned to Abiodun Àtìbà through Aladekun, who was a daughter to Ọ̀já, was never returned to Aladekun lineage. Bóyá lọ́tọ̀ ìlà àgbà padà fún wọn. The struggle to reclaim the said crown led to the death of Ọ̀já, his immediate younger brother, Elebu. All this culminated in the conflict between late Àmùdá Ọlọ́run-Kòṣebi and Ọba Lamidi Adeyemi, which allegedly led to the brutal assassination of late High Chief Àmùdá Ọlọ́run-Kòṣebi. The
then Ashipa of Oyo. Undoubtedly, the installation of Alagoja as a grand monarch represents a formal acknowledgement of history, heritage, and long-standing tradition. It is important to note that this recognition, elevation, and renaming of the title of Ashipa of Oyo to the original traditional title of Oloja of Agoja was what the immediate past Ashipa of Oyo, late High Chief Amuda Okunade Olorun Osebi, fought for during his lifetime. For many, the realization of this long-awaited recognition is nothing short of providential, a reclaiming of identity and honor within a living generation. Congratulations to Kabiyesi Oba Abdulganiyu Ajiboye Busari Arogundade II and to the proud, resilient people of Agoja, Oyo, as they witnessed the restoration and celebration of their royal legacy, a powerful reminder that history, well honored, can still find its rightful place in the present. Èyí kan wá jáde láti Ọ̀yọ́, ṣé mọ̀ wípé bójú ọ̀bá rí ẹnu ò ní sọ, n tí wọ́n bá ṣe tàbí tí wọ́n sọ nílé mi àkàndá reflect lé lórí. Ìsìn pé bóyá mò ń tinú wọn mọ́rọ̀ rárá o, àtẹ̀jáde tó jáde láti city people no. Now, láti Ọ̀yọ́, ńgbà tí ìròyìn yẹn kọ́kọ́ jáde, àpilẹ̀kọ ọ̀tẹ̀ táwọn ọmọ Ọ̀yọ́ kọ́kọ́ sáré fi ìta rèé. Yorùbá culture under siege. Makide's plot to destabilize Ọ̀yọ́ kingdom exposed. Ṣé torí pa àfọ̀bàjẹ́ ọ̀pọ̀lọpọ̀ ọba níbẹ̀ lábẹ́ Ọ̀ọ̀ni. So now, Ọ̀yọ́ ni wá ní tòótọ́ forum sounds alarm. Ọ̀yọ́ ni wá ní tòótọ́ forum. Okay? Seyi Makide the dictator. Ní wọ́n fi bẹ̀rẹ̀. N wá mọ̀ bóyá kí n tiẹ̀ mọ́ wàá lò gan. Ẹ mọ́ ti jẹ́ lò. Ẹja sọ níbi tí wọ́n ti ẹja lò. Seyi Makide the dictator. Ọ̀yọ́ kingdom, not a political experiment, the group tell the governor. Governor Seyi Makide with some state actors have conspired to crown some high chiefs in Oyo town in order to cause civil, cultural, and political unrest in Oyo state. This move and the money conspiracy was born out of hatred for Yoruba culture and Alaafin's throne. Ẹ má ti jà lọ síbẹ̀ rárá, because that is another case entirely. Ẹ já padà sórí Ọ̀já tá a wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Now, àtẹ̀jáde tó wá látọ̀yọ́ lórí ọ̀rọ̀ àgọ́ Ọ̀já ó ní wípé lórí ìtàkùn ayélujára àwọn ọmọ Ọ̀yọ́ ń pòsì àwọn nǹkan kan wípé ẹkùn ìsàlẹ̀ Ọ̀yọ́ nìkan ni ilẹ̀ àgọ́ Ọ̀já, ilẹ̀ tó kù tí ń jọyọ̀ lónìí kì í ṣe ilẹ̀ àgọ́ Ọ̀já. Ẹ jẹ́ ká kọ́kọ́ ka àpilẹ̀kọ wọn kí n tó wá sọ bí Ọ̀já àti Ìbà bọ́n ṣe jọ jẹ́ ń bẹ̀. Alágọ̀ Ọ̀já, the owner of ìsàlẹ̀ Ọ̀yọ́, not Ọ̀yọ́ town. A revisit to history. Prince Atiba Abiodun came to this place, Ago Ọ̀já, to seek asylum after old Ọ̀yọ́ had been ravaged by war when the inhabitants of Ago Ọ̀já saw him. Meanwhile, Ààrẹ Òpìtàn yín nìbàdàn, ó ní Àtìbá ti ń wá sí Àgọ́ Ọ̀já for more than 20 years. Ó ní ọ̀rẹ́ l'Àtìbá àti Ọ̀já. Ọ̀rẹ́ ni wọ́n jọ máa ń lọ sójú ogun ni. Ńgbà tí Àtìbá sì jọba ní 1837. Àwa wá rán létí pé kó má gbàgbé pé 1835 l'Ọ̀yọ́ tú o. Ní ogun Fúlàní tó tú Ọ̀yọ́ o. Tálàfin Olúewu bá lọ o. Tí Àtìbá fi di alárìnkiri o. Láàrin ọdún méjì yẹn nìkan ni Aláàfin tó mọ ibi tí wọ́n pè ní Ọ̀já. Ńlọ́jẹ́ ká rán ọ̀rẹ́ wa Òpìtàn létí. Nítọ́ bá jẹ́ bẹ́ẹ̀ wípé ó lọ́jà Àtìbá ti wà ní Ọ̀já for more than 20 years. Tá a bá yọ 20 years kúrò nínú 1837 yóò kù 1817. Yóò kù kíni 1817. With that 1817 yẹn position wo ni Àtìbá wà ńgbà náà? Àkọ́kọ́ nìyẹn. Then Ọ̀yọ́ Ilé sì wà intact. Ńbo lòun àti Ọ̀já ti pàdé, wọ́n mọ́ra wọn rí. Until tí Àtìbá tó dé Ọ̀já ló tó bá wọn sọ̀rọ̀ pé ọmọ ọba ni mí o, ẹ gbà mí láàyè o, kí n pẹ́ mọ́ ń bí o, n bá ṣiṣẹ́ díẹ̀ ń kógun jọ láti bí wọ́n lọ rí gba ilẹ̀ bàbá mi padà. The name governor that says Alaafin's throne is not for sale is now planning to destroy the throne
Alaafin's throne is the pride of all Yoruba sons and daughters globally. This is not the first time we will see a power-thirsty governor toying this part. Anytime a sitting governor feels an influential king loves someone or a party they don't like, they feel threatened. We are here to state that Alaafin is a father to all parties in Oyo State. The Alaafin is non-partisan. In Oyo traditional system, we have the Afobaje (kingmakers), which is the Oyomesi, Omobas (princes), Baba Iyaji (Olori Omobas), Ona Isokun, Onaka, etc. How can those who are by culture and tradition princes of Oyo be made kings? Okay. Honor the prince. Prince Atiba subsequently became an integral part of the Ago-Oja community and developed a close relationship with its ruler. That is ẹni tí ń ṣàkóso bẹ̀ di Alágo-Ọ̀já. Ó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn, ó forí mẹ́yìn. Kò gbéraga, kò sọ pé òun báyìí ọgbọ́n anú ló lò tó ìgbàlẹ̀ wọn lọ́wọ́ wọn. Okay. To further cement his band, Prince Atiba married one of the Alágo-Ọ̀já's daughter. Eléyìí tí wọ́n ń pè ní Ẹfúnrogún. Ọmọ Alágo-Ọ̀já tí wọ́n ń pè ní Ẹfúnrogún ńlá Àtìbá fẹ́. Ẹnikẹ́ni tó bá ti fẹ́ mọ lọ́wọ́ ẹni, ó ti rójú rere ẹni, torí tó bá béèrè lọ́wọ́ ẹni náà là á gbà, lẹ́ẹ̀lì náà ni ó gbà. Òun gangan lè máa approach èèyàn. Ìyàwó ẹ̀ ni wọ́n máa ṣiṣẹ́ yẹn bá mi. Ọkọ mi, ọmọ ọba ẹ sáà mọ̀ pé ọmọ ọba ni. Wọ́n fẹ́ sọdún bẹ́ẹ̀rẹ̀. Ẹja gbé adé, kò sì sádé tí ó lò. Ẹja gbádé sẹ́sẹ̀ fún wa fún. Ló jẹ́ pé méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni Ọ̀yọ́ gba adé aládìkún lọ́wọ́ àwọn ọmọ aládìkún. Wọ́n gbà lọ́wọ́ Olóròlú, wọ́n tún gbà lọ́wọ́ Alágo-Ọ̀já. What an history. Ọ̀yọ́mèsì tẹ́lẹ̀tẹ́lẹ̀ 6 ni wọ́n, ìwà rẹ̀ fa wọ́n jẹ́. Ọ̀dà o, àwọn tá a fẹ́ gbalẹ̀ lọ́wọ́ wọn ìwà á compensate wọn pẹ̀lú nǹkan kan ńlá sípà fi dàpọ̀ mọ́ wọn ní Ọ̀yọ́mèsì fi pé 7. Wọ́n ìṣe 7 tẹ́lẹ̀tẹ́lẹ̀, 6 ni wọ́n, ìwà rẹ̀ fa wọ́n ń lò. What a coincidence. Ìran kan ilẹ̀ gbadé lọ́wọ́ wọn lákọ̀ọ́kọ́, ìran kan náà lẹ́tún gbadé wọn lọ́wọ́ wọn lẹ́lẹ́kejì. Yíyá lẹ sì pẹ́ ya ẹ̀dá kankan padà ń bẹ̀. Adé ọ̀hún ẹ̀dẹ́ sórí. Aláàfin àná ní kọ̀sẹ́ tó lè dé adé yẹn fódìdí ọjọ́ kan. Irú adé ìwò wa nu kí wọ́n kó bẹ̀ sírin ni. Okay. Ẹfúnrogún thus, a strong relationship based on friendship and intermarriage was established between the two royal families. The Alágo-Ọ̀já, also known as Elebu, whom Atiba met, later died, and his younger brother, Ailuma. Irọ́ o, Ọ̀já gangan fúnra ẹ̀, Elebu àti Ailuma ni wọ́n jọ jẹ́ ìbátan o. So, kì í ṣe pé Elebu kọ́ làkọ́kọ́, Ọ̀já làkọ́kọ́, lẹ́yìn tí wọ́n rẹ́yìn Ọ̀já ni wọ́n rẹ́yìn Elebu. Ailuma was installed as the ruler Baale of the community not long afterwards. Ailuma also died, leaving no eligible adult to ascend the throne except a teenager. Because of his age, it was advised that he should not be installed as a Baale but rather appointed as a regent. Wọ́n ní wọ́n fi jàdélé. Consequently, he was made a regent with the title Ashipa, which is how the Ashipa institution became associated with Ọ̀yọ́. Ọ̀yọ́mèsì tẹ́lẹ̀tẹ́lẹ̀ 6 ni wọ́n, ìwà rẹ̀ fa wọ́n jẹ́. Ọ̀dà o, àwọn tá a fẹ́ gbalẹ̀ lọ́wọ́ wọn ìwà á compensate wọn pẹ̀lú nǹkan kan ńlá sípà fi dàpọ̀ mọ́ wọn ní Ọ̀yọ́mèsì fi pé 7. Wọ́n ìṣe 7 tẹ́lẹ̀tẹ́lẹ̀, 6 ni wọ́n, ìwà rẹ̀ fa wọ́n ń lò. Now, during this period, Prince Atiba was crowned Aláàfin. There are sensitive historical details here which are deliberately omitted to avoid misunderstanding. Ìtàn tí wọ́n omit ń lè mí ọ̀wà sọ́n tèmi, àwọn deliberately omit ẹ̀ kọ́ wọ́n bá fa awuyewuye àwọ̀sọ àti sọ́tẹ̀ tẹ́lẹ̀ náà. Following this coronation, the settlement evolved in name from Ago-Ọ̀já to Agodoyo, bó ṣe kọ́kọ́ ń jẹ́nu. Later Agodoyo, later Ago-Ọ̀yọ́, and eventually Ọ̀yọ́. Kì í sọ Ọ̀yọ́ nìkan lọ́dà, ó di Ọ̀yọ́ Àtìbà. Ìgbà tó bá fẹ́ rìfà sí Ọ̀yọ́ wọn á ní Ọ̀yọ́ Àtìbà. Later ló wá di Ọ̀yọ́ Aláàfin. Wọ́n yọ ọkọ̀ Àtìbà kúrò ńbẹ̀. Do not be surprised that there are other traditional rulers, Akibio of Ilora, Alawe of Awe, Onifiditi of Fiditi, and Baale such as Baale Iseke, Ojongbodu, Amarin, Onimini, and Akeitan. Their presence further reflects
the stratas in the traditional structure of Oyo, which means Alagoja coronation has no effect on the supremacy of Alaafin of Oyo. Conclusively, the coronation of Oba Ajiboye Abdulganiyu Arugundade II as the Alagoja of Oja represents a return to the status quo, since the original title of the stool was Alagoja of Oja, not Ashipa. His coronation ceremony is scheduled to hold on 13 February this year. May his reign be successful. Now, ẹni ìfèsì sí àpilẹ̀kọ táwọn ọmọ Ọ̀yọ́ ń circulate káàkiri lórí social media ń pín section kan ní Ọ̀já ni Ọ̀já kọ́ ló ní section kejì. Now, ń bọ̀ wá lálá padà sí ibi tá a fẹ́ padà sí òun náà ní ìrìn àjò Ọ̀já àti Ẹlẹ́bú pẹ̀lú Àtìbà. Mo ní ńgbà tí mo kàpilẹ̀kọ yẹn débì kan àwọn yẹn láwọn fo ìtàn kan, kò sí ìtàn tí wọ́n fò ju bí Àtìbá ṣe dé Ọ̀já lọ. Very very unfortunate wípé ẹni tí ó pèrè láàrin òpìtàn táwọn èèyàn sì nígbàgbọ́ nínú ẹ̀ ló lè máa dórí wa kọgbó nínú ìtàn. Kí èèyàn sọ pé Àtìbá ti wà lágọ̀ọ́ Ọ̀já for more than 20 years. Àtìbá sì jọba ní 1837. Ọ̀yọ́ lédè túká àbí Ọ̀yọ́ Kàtúngà fọ́ ní 1835. Kí wá ní ìpàdé ọlọ́jà pẹ̀lá sínwín? Ńbo ni wọ́n ti jẹ yẹn kan gbá? Ńbo ni wọ́n ti jọ mọ́ra? Agbẹ́lọ́jà ọdẹ ni òun náà lè jagun. So ńbo wá lòun àtàtìbá ń ti mọ́ra? Àrọ́bà tán jẹ́ kó yé wa wípé ní kété tọ́yọ̀ lè fọ́ Àtìbá sì wà nílọrin. Yes, ó wà lọrin. Ìlọrin l'Àtìbá use mọ́ tẹ́lẹ̀, Ìlọrin ló ti kéwú. Orí àwọn Abdulsalami ni ọmọ Shehu Alimi, Alisaliu tí wọ́n ń pè ní Alimi. Now, àjọsọyépọ̀ jọ wáyé láàrin ara wọn lórí ọ̀rọ̀ bí Ọ̀yọ́ ó ṣe wó, bí wọn ó ṣe tan Olúewu sẹ́nu kú. Ọ̀rẹ́ wa ògbìtàn sọ bẹ́ẹ̀ n tó portray tiẹ̀ ni wípé Àtìbá àti Ọ̀já wọ́n jọ lọ sójú ogun ni. A sọ̀rọ̀ ojú ogun tí wọ́n jọ lọ. Now, lẹ́yìn ìṣubú Ọ̀yọ́ ọkàn Àtìbá ó balẹ̀, ó ti dalẹ̀ lọ́tún. Àwọn tó dalẹ̀ nítorí wọn náà mọ̀ rí gẹ́gẹ́ bí ọ̀dàlẹ̀, torí pé ẹni tó jalè lẹ́ẹ̀kan bó bá daṣọ àrán borí aṣọ lè lọ́dàbúra, ojú olè náà wọ́n fi máa wò ó. Ọkàn ò balẹ̀ mọ́ pé ọgbẹ́ni ilé ṣeéṣeéṣe kódà àsìkò kan kó jẹ́ pòun gangan ní òrìṣí ń láti sá kúrò mbẹ̀. N ló fi kọ́kọ́ dé Akéìtán tán darúkọ lẹ́ẹ̀kan, ó kọ́kọ́ délùú kan kó tó dáké ìtàn. Láti bẹ̀rù n ló ti dé Ọ̀já níbi tọ́yọ́ wà lónìí. Dídébẹ̀ tó débẹ̀ ó ṣàlàyé ara ẹ̀ fún wọn bóun ṣe jọmọ ọba látọ̀yọ́. Kò sílùú tí ọ̀sà ìní gbókìkí Ọ̀yọ́ láyé ìgbà náà torí ọgbọ́n ìlọ́nilọ́wọ́gbà wọn, kíkógun jàlú, yíyan àwọn ìlú tí ó wà lámúlégbé, gbogbo ìlú tó wà nítòsí wọn ni wọ́n máa ń yàn jẹ. Àwọn ò ní dáko, ire oko yín wọ́n wà ká, tàbí kó sọ pé kẹ́yìn gangan ká kẹ́ ẹ máa gbé bọ̀ lọ́yọ̀ọ́ kẹ́ wàá gbé fáwọn, tàbí kán ráwọn táùtù tí wọ́n ń pọ́n lépè lájẹ́lẹ̀. Ọ̀yọ́ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ní tá à ń pè ní sùmọ̀mí terrorism. Ọ̀yọ́ ló kọ́kọ́ káwọn tá à ń pè ní agẹ̀sìnkólé lọ́kọ́ kó wọn jọ. Torí ẹni tá à ń sọ wípé kọ́ lọ rèé gbà wá ń bí láì sí pa ṣiṣẹ́ bẹ́ẹ̀, agẹ̀sìnkólé ni, kò yàtọ̀ sólè jíjà. Ọ̀tọ̀ ni tí wọ́n fún èèyàn, ọ̀tọ̀ ni tẹ́ ẹ tọrọ tán wá fínúfíndọ̀ yọ̀ǹda ẹ̀ fún yín. Ń tá à ń rí igbá ntìpá ti kúkù tó yẹ pé tá a bá débẹ̀ lọ́dún yẹn ní tí wọ́n bá ní àákò, bàbá wa débẹ̀ lọ́dún tí ń bọ̀ tán sọ pé ń tá a nílé sí ẹ̀yìn náà lè wá kó wọ́n pa ń tàn tàbí kí wọ́n fẹ́ lu tayé ìta. So ńgbà tó sì dé Ọ̀já wọ́n tẹ́wọ́ gbà á. Lóòótọ́ ni Ifá ti sọ fún wọn pé kí wọ́n má gbàjèjì, kí wọ́n má gbàlejò. Ẹlẹ́bú sọ fún Ọ̀já yá ẹ̀gbọ́n mi ẹ má gbàgbé wọn ní á má gbàlejò. Èsì tí Ọ̀já fún Ẹlẹ́bú ni pé bọ́n bá ní káwọn má gbàlejò irú àlejò eléyìí kọ́. Ọmọ ọba Ọ̀yọ́ ńlá wà lé, ọmọ olúwa mi ńlá wà léta, ìrọ̀ o ẹjá gbà. Ṣé Yorùbá sì gbọ́n ńlá fi pé Ọ̀yọ́ dọ̀bálẹ̀ inú Ọ̀yọ́ lóṣù. Àtìbá ti rí ibi tílẹ̀ ti lójú, ó wọ pé òun ti rìn jìnnà sógun Fúlàní, òun ti rìn jìnnà sí Ọ̀yọ́ Kàtúngà. Ibi tutù ó fi yàn lọ́kàn balẹ̀, kò sẹ́ni tí ọmọ pé òun wà ń bí o. Jóun forí mẹ́yìn
ó ti rí gẹ́gẹ́ bí ibi tó wọ́n padà dominate later àti wá Seyi sí because Atiba was very very young then ó fẹ́ fúnrogún tí sọmọ ọ̀já ìyẹn ló gboríṣiríṣi nǹkan f'Atiba so láti bẹ̀rù wọ́n jọ lójú ogun lóòótọ́ ṣùgbọ́n kò sí ogun kankan nílẹ̀ káàró òjíire mọ́ láàrin àkókò yẹn tọ́jọ́gun ìlísìlú yàtọ̀ sí pé àwọn Fúlàní wọ́n ń gbìyànjú láti gba àwọn ilẹ̀ tó kù nílẹ̀ káàró òjíire wọ́n fẹ́ dominate irú ogun òwa ni wọ́n mú àwọn Ọ̀já àtẹlẹ́bù lọ ogun bí jàǹdùkú ni òbí tí wọ́n ti lọ kó nǹkan ni o torí pé iṣẹ́ tí àwọn jàǹdùkú Ọ̀yọ́ mọ̀ ń gbà náà ni kán lọ réèkì kán lọ kó ojú ogun tí wọ́n kọ́kọ́ lọ ni Ọ̀já kú sí àwọn náà wọ́n mọ bí ẹlẹ́bù náà ṣe papòdà kó tó di pé wọ́n á ní tán fẹ́ fi tọ́yẹ kí wọ́n fi jẹ ọlọ́jà míì ẹja ìjàdélé adélé òun ká wá fún nípò pàtàkì nù ràn wá because àgọ́ yìí o ẹja sọ́dọ̀ yọ ká mọ̀ wulẹ̀ gbìyànjú pé a fẹ́ lọ gba ibi tí wọ́n ti lé wa kú a fẹ́ lọ gbà padà ẹja kú ṣe bí ní Ọ̀yọ́ tuntun ẹja sọ àgọ́ yìí dọ̀yọ́ inú fi ń jẹ́ àgọ́ Ọ̀já dọ̀yọ́ àgọ́ dọ̀yọ́ àkàndọ̀ ọ̀rọ̀ àwòkòkò nínú mọ́lẹ̀ padà bọ̀ràn míyàn bá a wí tòní tọ̀la kẹ́ni mọ́ni onítorí ẹ̀kọ́ jáwọ́ ṣùgbọ́n táwọn ọmọ sọ làwa ń sọ àwọn ò ní bèbú a sì ní ṣépè a sì mọ AI picture àti AI video ṣe ṣùgbọ́n kọ̀ọ̀kan tá à ń sọ lóko yìí ó ń bá àwọn ibi tí ò ti dà náà ló ń mú kanra jáde a sì lè bú wọn sí torí bàbá ní á bú wọn sí yó dàbí ẹni pé à ń yín mọ́lẹ́tù a sì ń pè ó gbọ́dọ̀ sunkún dandan ni kó ké o.